ǹjẹ́ mo kí gbogbo ọmọ Yorùbá káàbọ̀ níbikíbi tí ẹ bá ti lóore ọ̀fẹ́ láti máa gbọ́ mi àbí láti máa wò mí kétékété. Orúkọ mi ò yí padà, Adémọ́lá ọmọ Omíyalé lèmi ń jẹ́. Máa lé mi lọ́mọ Ìbàdàn lé Olúyọ̀lé ìlú Ògúnmọ́lá olódògbò kẹrin lójú ogun ọ̀bọ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Èmi lọ́mọ agbọ́ kẹ́kẹ́ ogun mọ́sà ọmọ agbọ́ yàyà mọ́yà ṣáájú gbogbo kí Olúwa kó bùkún orílẹ̀-èdè mi. Orílẹ̀-èdè wo là ń sọ̀rọ̀ nípa ẹ̀? À ń sọ̀rọ̀ orílẹ̀-èdè olómìnira ìran Yorùbá tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ń pòǹgbẹ fún, tí èé ṣe orílẹ̀-èdè irú èyí tí ìyá náà dandan yóò ní tí ń lò ń gbà ń wò. À ń sọ̀rọ̀ orílẹ̀-èdè gidi. Mo kí Ọlọ́run ọba tó dá mi, ọba tó dá wa, ọba tó mọ ìdí pàtàkì tó dá oníkálukú. K'Olódùmarè kó má padà lẹ́yìn wa o. Àbáríkà àwọn tó Olódùmarè tó dálé ayé fún. Mo kí ìyẹn lè ulamahu warasatul anbiya'i. Àfá Ọlọ́run àti èyí tó hàn tó pamọ́, Mukadam Sheikh àfá akọ́mọlédè akọ́mọníkéwú. Pẹ̀lú gbogbo mùsùlùmí ayé pátápátá mo kí yín bí assalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh. Mo kẹ́yìn ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi nínú ẹ̀sìn kìrìsìtẹ́nì, rẹ́fẹ̀rẹ̀ndì bíṣọ̀pù nínú ìjọ àgùdà, ìjọ mímọ́, ìjọ onírìbọmi kérúbù and sẹ́ráfù celestial, gbogbo ẹ̀ pátápátá. Àlàáfíà Ọlọ́run kó máa bẹ pẹ̀lú yín o àti gbogbo mọ̀lẹ́bí yín. Mo kẹ́yìn ìyá mi, bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, àbúrò mi, ẹ̀yin ẹlẹ́sìn kan ẹ̀sìn kan, ẹ̀yin ẹlẹ́sìn tá a bá láyé. Mo kí yín o, mo ní ewé á máa jẹ́, egbò á máa jẹ́, àní ṣe ewé já, àní ṣe egbò wà. Àlùbáríkà àwọn tó Olódùmarè tó kólé ayé lọ́wọ́. Mo wá kẹ́yìn ìyá mi abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ẹ̀yin abiyamọ tí pọmọtọmọ yìí fi jábọ́, ẹ̀yin abiyamọ tí dúró tọmọtọmọ yìí fi ṣìṣe, ẹ̀yin abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Àdó mẹ́ta làdó ẹ̀yin ìyá mi, ọ̀kan fọ́ ọ̀kan nù, ẹ̀ ń fi kan ṣoré kiri. Èyí tẹ́ fi ń ṣoré kiri, ẹ fi ṣàwa ọmọ Yorùbá tòótọ́, ẹ fi ṣe wá lóore owó, ẹ fi ṣe wá lóore ọlá, ẹ fi ṣe wá lóore àìkú tí ṣe baálé ọrọ̀ tó rẹ́yìn làgbà gbanigbani. Mo ṣèbà orí tó kún tí ò níná, mo ṣèbà ọjà tó kún tí ò lérò, mo wá ṣèbà oko tó pọ̀ jaburata tí ò nírúgbìn. Ẹ̀yin àgbà gbanigbani, mo ṣèbà yín o. Mo wá kí gbogbo gómìnà ilẹ̀ Yorùbá látòrí gọ́vnà Babájídé Sanwó-Olú tó jẹ́ alága fún gbogbo gómìnà ilẹ̀ Yorùbá, lórí gọ́vnà Abíọ́dún Olúwaṣèyí ọmọ Mákindé, gọ́vnà Dàpọ̀ Abíọ́dún, gọ́vnà Lucky Ayédatiwa, gọ́vnà Abíọ́dún Oyèbánjí, gọ́vnà Adémọ́lá Nurudeen Jackson Adélékè. Mo wá kí gbogbo ọmọ Yorùbá pátápátá ní Kwara, òun pẹ̀lú Kogi. Mo kí Ọ̀nẹ́rìṣà àrólé Oòduà jẹgbẹ̀nẹ̀bí àti àkún aláṣọ àlà funfun gbò ọ̀jájá àfìdí ọ̀tẹ̀ jalẹ̀ ọba Babátúndé ẹni ìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá the second. Mo fi yín kí bàbá mi Olúbàdàn ilẹ̀ Ìbàdàn tuntun ọba Akínlóyè Owólabí Ọlákùlẹ́yìn Ìgè Ọlákùlẹ́yìn the first, Olúbàdàn àyànrán tá a ṣẹ̀ṣẹ̀ gbà délé lórí lánàá. Lágbára lọ́wọ́ Olódùmarè àárò òrùn yín sásọpẹ́, ẹ pẹ́ lóróyè. Lóòótọ́ ọ̀rọ̀ ilẹ̀ Ìbàdàn àgbà níjọba kò sí, kódà ká fọmọdé jọba lónìí. Ìgbà náà tó ná ọba fi ṣe pé Olódùmarè ló tásìkò téèyàn darapọ̀ báwọn baba ńlá baba wọn, wọ́n ti dàgbà náà, tí ọba kan náà yóò sì darúgbó. Ètò yìí ló jẹ́ kí ìwúrí kó wà ní àtijọba ilẹ̀ Ìbàdàn tí fi sí ìtàjẹ̀ sílẹ̀. Ẹni tí ó jọba ní 100 years to come, ó ti mọ́ra rẹ̀ nílẹ̀ Ìbàdàn. Àní dààmú o. Mo wá fún àwọn méjèèjì Ọ̀nẹ́rìṣà àti Olúbàdàn ilẹ̀ Ìbàdàn. Mo fi kí gbogbo ládéládé lóyè pátápátá ńlẹ̀ Káàárọ̀ Oòjíire. Mo tara ṣàṣà mo kí bàbá mi Professor Bánjí Akíntóyè alànà fún gbogbo ìran Yorùbá pátápátá, leader tó wà recognize tá a mọ̀ ńlẹ̀ Káàárọ̀ Oòjíire. Mo wá kí bàbá mi Àdìsá ọmọ Adéyẹmọ, àkùkọ gàgàrà tó gorí àpáta lọ rèé létéńté, èjìká tí ọ̀já sọ ọ́ bọ́, èjìká tó gbẹ̀wò dúró tí ò jẹ́ wù ọ́ bọ́ lọ́rùn ẹni. Májàsọ́lá Àdìsá ọmọ Adéyẹmọ, àkùkọ gàgàrà tó gorí àpáta lọ rèé létéńté,
ojú tó lé ojú tó ko, olówó orí ọkọ tó yọ̀ sí ọkọ adérọ́pò, bàbá Michael, bàbá Yọ̀mídé, bàbá Ronaldo, bàbá Àṣàbí. Bàbá mo kí yín o, lágbára lọ́wọ́ Ọlọ́run ní mọ̀nira, ìnira ó kéré ó tóbi Olódùmarè kò ní gbé dọ́dọ̀ yín o. ìbọ̀bọ̀ ń lọ lálẹ́ yìí yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kọ sọ́lẹ̀ ọkọ súnké. mo fẹ́ sọ̀rọ̀ nípa àwọn OPC tá a fọwọ́ òsì júwe lé fún Gani Adams wípé ìwọ Gani o, yé pera rẹ ní ntọ́jẹ́ mọ́ àti expelled rẹ. ìwé ń gùn àmọ́ ẹ máa kà sí yín létí, èmi kọ́ mọ kọ́ fúnra ara wọn lọ́kọ́ tá a fi ránṣẹ́, ẹ máa gbọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. àmọ́ kó tó di bẹ́ẹ̀ ẹ bá ń lo yìí wò náà. ẹ wò ó mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní lóru yìí alárè ọjà gbà nǹkan gbé nǹkan hánu, torí pé bẹ́ẹ̀ bá ń bá bọ̀rọ̀ yìí ṣe ń lọ lọ, ààrẹ Gani Adams wọ́n láwọn fẹ́ ṣe 100 ọdún tí í ṣe 30 years tí OPC tó ti wà. wọ́n láwọn fẹ́ ṣe, àmọ́ ọ̀rọ̀ bá bòmíì yọ, torí tẹ́ ẹ bá rántí dáadáa, bẹ́ẹ̀ bá gbàgbé tẹ́ ẹ rántí, faction OPC tó wà wọ́n fẹ́ẹ́ tó bíi 4. a ní New Dawn, a ní New Era, a ní OPC Frederick Fáṣẹ̀hùn, a dẹ̀ ní OPC Gani Adams. ó dà yìí pé 4 ni mo kà yẹ, àtúntì ìmọ̀ míì tí ó tún bọ́ta lọ́jọ́ iwájú. àwọn New Era ààrẹ wọn ọkọ̀wé ó sì fi lé àwọn oníròyìn lọ́wọ́ wípé àwọn o àwọn jìnnà gédégbé sí ìpàtẹ ẹlẹ́sìn rìn ọmọ ọgbọ̀n ọdún 30 years tó OPC pé, àmọ́ tí ò rìn bèlè ń tàsé pé tí ò rákòrò bèlè ń tàsé pé yóò rìn. wọ́n ní kí làwọn wá fẹ́ celebrate
pé kàkà káwọn celebrate rándanràndan Gani Adams ń kó ìtìjú bá ìran Yorùbá torí náà ń kọ́ kọ́lọ́rì èso ewé agbẹ́jẹ́mọ́wọ́. I will read it kẹ́ ẹ má lè mi mọ̀kọ́. OPC New Era distance body from alleged planned 30th anniversary by Ààrẹ Gani Adams. Ẹ jẹ́ máa kà lọ. The Oodua People's Congress New Era has disassociated themselves, the body, from alleged planned 30th anniversary of celebration, 30th anniversary celebration being put in place by Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land, Gani Adams. According to a statement signed by the National Publicity Secretary Relation Officer of OPC New Era, Adesina A. Abiodun, on Thursday, the body cited many reasons for the distance, among which include that Gani Adams remained an expelled, quote and unquote, that Gani Adams remained an expelled former leader of the body, and with the current economic situation in the country, it will amount to insensitivity to bring out the drums in the name of an anniversary celebration. The statement reads in full. In the last few days, we have been inundated with phone calls and messages on various platforms by well-wishers and concerned individuals. The reason for all this being the alleged report that Gani Adams intends to celebrate the 30th anniversary of founding of the OPC. Ordinarily, we did not take the matter as anything worth giving a thought to. Gani Adams has always been an attention seeker, and this we saw as one of his many schemes to gain attention for himself, and if possible, defraud the unsuspecting and gullible members of the public who still patronize his shenanigans. However, we were compelled to issue these short statements as a matter of necessity, if only to calm the fried nerves of those who have been reaching across to us and the general public as a whole. Our position on the matter is that Gani Adams remains an expelled former leader of the OPC. He and those who patronize him may continue to delude themselves, but fact is that there is an abundance of fake clerics, herbalists, doctors, lawyers, and others, such professionals out there with clients patronizing themselves, with clients patronizing them. Many go undetected for years, if ever they are. Secondly, and more importantly, we are of the firm opinion that with the dear economic situation of the country, it will amount to insensitivity to bring out the drums in the name of an anniversary celebration. We in the past have joined others to either advise or condemn such extravagance and inconsiderate attitude when exhibited by our representative, political, and should therefore not be caught during the same. Thirdly,
There is nothing for the OPC and Gani Adams to celebrate as of this moment. The organization is presently living on past glory. It is partly through the efforts of the OPC and other rights activists and our organization that we today have civilian rule. The OPC was formed to fight for democracy and against military dictatorship. And unlike others who fled and fought from the diaspora, we dug and stuck to the trenches here until the military succumbed in 1999. Gani theater. We can also, along with other lay claim to the historical fact of having the presidency exclusively considered to the Southwest Yoruba candidate with the return to democracy in 1999. Former President Olusegun Obasanjo squaring up to Olufalaye in a presidential election remains unprecedented and may never be repeated in the annals of this country. Again, the OPC, through its cultural advocacy and similar activities, has helped revive interest in our tradition and culture. Today, the signs of our cultural rebirth are much more obvious. Governments, especially away from the federal level, are giving more recognition to the traditional institution and way of lives. Our traditional fashion and items of fashion are trending both locally and internationally, such that it is not uncommon to nowadays see our local hairdos on the international figure. Also, Yoruba music through Afrobeat exponents have become so accepted that our artists sell out performance venues abroad. Can Gani Adams please point to any significant achievement or gain engendered by himself as the so-called leader of the OPC in the last 10 years? We therefore distance ourselves from Gani Adams' macabre celebration plans and restate our dedication to quiet servitude of Yoruba people and the nation. Gani. Wàláì mo ní ìdí omi. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá gbé ìbò tí mo kà yé. Just thank me. Yes. Ìbówó jóná náà. Ó di ẹ̀jẹ̀ gbé. Kọ́lọ́ sàránú wa ni. Àwa ò rówó lọ sí Cambridge. Lọ sí Harvard. Àmọ́ wọn àbá tá a kà. À ń dúpẹ́ fọ́lọ́run olódù tó máa rè. Ipò sọ wá débi tá a dé yìí. Kó tó di pé màá tu ní Yorùbá. Ẹ jẹ́ kèmi àti yín náà ó jọ bí Gani Adams léèrè. Celebrating of 30 years of existence of OPC. Tí Gani Adams fẹ́ celebrate. Kí ni láríjà rẹ̀? Ṣé celebration wípé wọ́n máa ń ja ìjà pé ọgbàyàwó mi, ọ̀rànjú mọ́ mi lọ́ọ̀kan, máa sára ẹni ládàá, máa ṣe igbá kan àbí máa ṣàwo ni. Ṣé ni wọ́n fẹ́ celebrate? Àbí wọ́n fẹ́ celebrate wípé wọ́n kàn fi ọ̀pá jalẹ̀ kí láì ní nǹkan kan láti tọ́ka sí gẹ́gẹ́ bí ohun tí wọ́n lè tọ́ka sí pé nǹkan má lè gbàgbé táwọn ṣe ní for the past 30 years. Àbí ṣé ti insecurity tó wọ́pọ̀ tó gbalé gboko nílẹ̀ káàárọ̀ òjíire tí Gani Adams tí ò sì mójú pọ̀nà téèyàn dọ̀rùn lásì bèlèǹtàṣe wípé yóò tiẹ̀ wá àtúnṣe solution sí ṣé ni wọ́n fẹ́ celebrate ni. Àbí ti anniversary à ń sọdún olókun, à ń sọdún oníyanrìn, à ń sọdún gbá tí bàbá Gani Adams yẹn kàn ń jẹ ọ̀pá mọ́lẹ̀ kí tí à ń ṣe káàkiri ṣe là ń celebrate ni àbí kíni. Ẹ̀yin ọmọ Yorùbá
mo rò pé within this 30 years náà ni ogun ọ̀bá ti tẹ̀yìn wọ̀gbé ọmọ Yorùbá nílùú Gàngán, nílùú Ègbòá, ìlú Kìṣí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ni láríjà tí Gani Adams ipa wo ló kó nínú àti kó ìran Yorùbá kúrò lóko ẹrú àwọn Fúlàní fún gbogbo àwọn ìgbà tá a fi ní ìpèníjà wọ̀nyí? Ṣé Gani ó bọ́ta kó wá sọ fún wa? Because if you are celebrating 30 years anniversary, you should be able to list at least 500 to 1,000 achievements, unprecedented achievements. Èmi ò rí empowerment kankan tí Gani Adams ṣe fún ọmọ ẹgbẹ́ OPC tó kọjá pé ẹ̀dáwó ń bì ẹ̀dáwó lọ́hùn. Nínú ẹ̀dà àwé tẹ́ẹ̀sì rí tí mo kà jáde yìí, wọ́n ní Gani Adams remain expelled. Lédè Yorùbá tán bá expel èèyàn, wọ́n láwọn ti lé Gani àti àwọn ikọ̀ rẹ̀ kúrò nínú ẹgbẹ́ OPC tipẹ́tipẹ́. Bí Gani ó bá wá celebrate OPC, kó celebrate ọ̀wọ́ ìgbà tó fi yapa tó lọ rèé dá tiẹ̀ sílẹ̀ nìkan ni kó celebrate, not the entire years tí OPC ti wà in existence. Lẹ́ẹ̀kan sí, àwọn àgbà bọ̀ wọ́n ní bá ní ká kẹrù inú ẹrú abàjẹ́. Gani Adams ti sọ̀kò sórùlé, ó sì ti dandan kó gbóhùn onílé. Now, màá wá tú ní Yorùbá. Màá tú ní Yorùbá. Ẹ gbà mí bí n bá ṣe tú ni. With the headline, OPC New Era distance body from alleged planned 30th anniversary by Gani Adams. Ẹ ti rí èmi kọ́ mọ́kọ́ o. Ní Yorùbá, ẹgbẹ́ OPC New Era wọ́n ta kété wípé àwọn ò sí níbẹ̀, àwọn ò lọ́wọ́ níbẹ̀ o. Nínú kíni? Nínú ìpàtẹ ẹlẹ́sìn rìn, ìpàtẹ ẹ̀yà, ìpàtẹ ìranù, wípé ẹgbẹ́ OPC pé 30 years, 30 ọdún lẹ́yìn tí ààrẹ Gani Adams ń tẹ́ pẹpẹ rẹ̀. Wọ́n láwọn koro ojú sí i, àwọn sì yọra àwọn yọwọ́ àwọn yọ ẹsẹ̀ àwọn kúrò ń bẹ̀. That's the headline. The Oodua People's Congress New Era has dissociated the body from an alleged planned 30th anniversary celebration being put in place by Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams. Iná tí a fi ṣe headline náà ni mo ti kà síwájú. According to a statement signed by the National Public Relations Officer of OPC New Era, wọ́n ní gẹ́gẹ́ bí ìwé tí olùbáraàlú sọ̀rọ̀ àti ìfọ̀rọ̀lédè nínú ẹgbẹ́ OPC New Era tó kọ tó sì buwọ́lù tó fi léde. Ìyẹn Comrade Adésínà Abíọ́dún ní ọjọ́ tọ́sídẹ̀ẹ́. Wọ́n ní wípé the body cited many reasons for the distance. Wọ́n ní àwọn ka ọ̀pọ̀ ìdí pàtàkì táwọn fi jìnnà gédégbé sí ìpàtẹ ẹlẹ́sìn rìn tí Gani Adams fẹ́ ṣe. Among which include, wọ́n ní lára rẹ̀ ọ̀rẹ́ that Gani Adams remain an expelled former leader of the body. Pé Gani Adams dá ń wò ń wo kì í ṣe ọmọ ẹgbẹ́ OPC lọ́dọ̀ tàwọn ò, torí wípé àwọn ti júwe ilé fún ti pẹ́.
pé bọ̀dá Gani ẹ̀ mọ́ relé o, ẹ gbalé yín lọ káṣọ àti ẹ̀wù yín o, ẹ padà sílùú yín mi dá tí máa ń kan kóló dá ẹ máa ń kan o. Àwọn kóló tẹ́ ẹ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ bẹ́ǹchì lẹ́ máa ń kàn àti kóló tí ẹ máa ń kówó sínú rẹ̀ gẹ́gẹ́ bí fọ́níṣọ̀ tí àwọn fi mọ̀ yín o. Wọ́n sọ báwọn. And with the current economic situation in the country, a ní àti wípé gan pẹ̀lú bí gbogbo nǹkan ṣe le gógógó tó le gógó bí ìgbà tó jẹ́ pé Ádámà àti Éfà wọ́n jẹ àgbàdo sísun tó jẹ́ wípé àgbàdo sísun yìí o orílẹ̀-èdè Nàìjíríà náà ti wá ra àgbàdo sísun tí gbogbo ẹ̀ wá le gógógó. Ọlọ́mọdé á sì lùyà, ọlọ́mọdé á so lórí yàn o. Pèsè pẹ̀lú gbogbo rẹ̀ ṣe wá le ìgbésọ́jẹ́ gíga ni kó tó wá ronú pé wọ́n ṣe 30 years anniversary o. Torí náà nǹkan pẹ̀lú bí ìlú ṣe rí o àwọn ọ̀dá sí o. It will amount to insensitivity to bring out the drums in the names of anniversary celebration. Wọ́n ní yóò já sí àìnílàákàyè, àìníròrí, àìlọ́pọlọ kí àwọn wá kó ìlú bọ́ta, kí àwọn wá pelére, kí àwọn wá pa màálù ẹlẹ́sìn rìn, káwọn wá máa jó pẹ̀lú bí ìlú ṣe rí all in the name wípé àwọn ń ṣàjọyọ̀ bí ẹgbẹ́ OPC ó pé ọgbọ̀n ọdún. The statement reads in full. Wọ́n ní ẹ̀dà àwé yìí o àti bí wọ́n ṣe kọ́ o òun wá rèé gẹ́dẹ́gbẹ́. Wọ́n ní in the last few days wọ́n ní àwọn ọjọ́ bíi díẹ̀ sẹ́yìn we have been inundated with calls and messages on various platforms. Wọ́n ní wípé ọ̀pọ̀ ìpè àti àtẹ̀jíṣẹ́ ó ti fẹ́ yọ ayé lẹ́mìí àwọn, ó ti fẹ́ di àwọn ní etí, ojú àwọn ti fẹ́ ka mẹ́sẹ̀gì débi pé àtẹ̀jíṣẹ́ yẹ àwọn ò tiẹ̀ wá máa ń dí àwọn ó ṣe sí o. Called by well-wishers and concerned individuals. Wọ́n ní àwọn ń gba ìpè yìí láti ọ̀dọ̀ àwọn tí ọ̀rọ̀ kàn àti àwọn abẹ́nikádùn, àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, àwọn èèyàn tí báyàn ṣe nǹkan rẹ̀, àwọn abániró dáadáa. The reason for all this, wọ́n ní ìdí tí wọ́n fi ń pe àwọn tí wọ́n sì ń tẹ àtẹ̀jíṣẹ́ ni wípé being the alleged report that Gani Adams intend to celebrate the 30th anniversary of the founding of the OPC. Wọ́n ní wípé ìyẹn bọ̀dá Gani àwọn gbọ́ wípé wọ́n ń gbìyànjú, wọ́n ti lọ rèé má sọ o, kódà wọ́n ti sanwó eléré, wọ́n ti sanwó màálù, wọ́n ti san tẹ́ǹtì, wọ́n ti ṣe kódà wọ́n ti gba fíìdì tí wọ́n ó lò pé àwọn ó ṣe àjọ̀dún pé OPC ọjọ́ táwọn dálẹ̀, ọdún táwọn dálẹ̀, àwọn mọ̀ fẹ́ ṣàjọ̀dún rẹ̀ o. Ordinarily, we did not take the matter as anything with giving a thought to, with anything worth giving a thought to. Wọ́n ní kódà àwọn ò tiẹ̀ wá ríro, àwọn ò ríro pé ó tiẹ̀ jẹ́ nǹkankan táwọn tiẹ̀ lè rò pé báyé èèyàn ń sọ̀rọ̀, àwọn ò kọ́ bí ara sí. tó Gani Adams has always been an attention seeker. Wọ́n lẹ́yìn tí mo rọ́ bọ̀dà Gani bí ìjẹ́ máa jọ̀pá mọ́lẹ̀ kí gbogbo ayé ọ̀sà lè rí ẹ. Social media Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n lẹ́yìn tí mo borí social media wọ́n sábà seek attention ni. Attention seeker, and this we saw as one of his schemes to gain attention for himself and, if possible, defraud unsuspecting and gullible members of the public who say patronize his shenanigans. Wọ́n ní wípé àwọn wá rí gẹ́gẹ́ bí ọ̀nà fún Gani tó tún fẹ́ gbà láti tan aráàlú, láti jẹ́ kẹ́ rí pé òun sì wà rẹ́lífàǹtì, láti mú ọ̀nà láti fi gbá àwọn èèyàn péréte
àti àwọn tó sì ní dábìgbà aráàlú àti àwọn èèyàn tí wọ́n sì nígbàgbọ́ nínú yánmọyànmọ rádaràda ẹlẹ́sìn rìn tí bọ̀dá Gani sì ń ṣe. However, we were compelled to issue this short statement as a matter of necessity. Wọ́n ní lábẹ́ bó ti lè wá wù kó rí o. Àwọn èèyàn wá sọ fáwọn pé ó di dandan o. Ẹ ní láti sọ̀rọ̀ lórí ẹ̀. Àwọn fẹ́ gbọ́rọ̀ lẹ́nu yín o. If only to calm the front nerves of those who have been reaching across to us and the general public as a whole. Wọ́n láwọn ní láti sọ̀rọ̀ láti jẹ́ kí ọkàn àwọn èèyàn balẹ̀ wípé kò séwu lóko àbígìrì àparò ẹ má dá bọ̀dá Gani lóhùn. Àgbótọ́ yẹ ká fi wẹ̀ mí wọ́n tún ti gbé mu o pé ńlọ́fàá o ìdínú táwọn fi bọ́ ta wípé ẹ̀yin aráàlú àwọn ò lọ́wọ́ sí i. Our position on the matter is that Gani Adams remains an expelled former leader of the OPC. Wọ́n ní ibi orí agunu èyí táwọn sì wá dúró sí táwọn ò sì ní yẹsẹ̀ kó ń bẹ̀ ni wípé Gani Adams tẹ́ ń sọ yìí gan tó tiẹ̀ wá lóhun òun dígbà òun dàgbọ̀n òun ti rádodo òun ra tòmátò ra àlùbọ́sà yóò fi celebrate OPC 30 years yìí. Àwọn ti lé kúrò nínú agbámọ̀nà kàyí sẹ́ni táwọn wá lé kúrò nínú ẹgbẹ́ sọ́yọ́ tó máa ṣe fọ́ndáfọ́ndá pé òun ó ṣe àjọ̀dún ẹgbẹ́ tí wọ́n ti lé ọkú òní. He and those who patronize him may continue to delude themselves, but the fact is that there is an abundant fake of clerics, herbalists, doctors, lawyers, and other such professionals out there with clients patronizing them. Many go undetected for years, if ever they are. Wọ́n ní táwọn mọ̀ ní wípé Gani àti àwọn tí wọ́n ti ń rí gẹ́gẹ́ bí èèyàn pàtàkì. Àwọn rí pé kánkàntínú kí wọ́n máa tanra wọn o. Kí wọ́n máa gbéra wọn lábòókí. Kí wọ́n máa gbéra wọn gẹ̀ẹ́sìn áyán. Àmọ́ táwọn nígbàgbọ́ ni wípé bí irọ́ bá lọ lógún ọdún. Ọjọ́ kan ṣoṣo báyìí lọ sí tó a bá. Kí bẹ́ẹ̀ bá sì wò dáadáa. Ọ̀pọ̀ àwọn èèyàn náà lọ́jà ayédèrú pásítọ̀ wà. Ayédèrú àáfàá wà, ayédèrú dókítà wà, ayédèrú lọ́ọ̀yà wà, àtàwọn ọ̀pọ̀ iṣẹ́ náà ló láyédèrú tó jẹ́ wípé wọ́n sì máa hùwà ayédèrú yìí láti máa gba aráàlú fún ọ̀pọ̀lọpọ̀ ọdún kódà ẹlòmíà máa ṣe lọ́gbọ́n rí báwọn tí ó bá kú. Secondly and more importantly, wọ́n ní ẹlẹ́ẹ̀kejì àti pàtàkì. We are of the firm opinion that with the dear economic situation of the country, àwọn wá pinnu lọ́kàrà àwọn wípé pẹ̀lú gbogbo economic situation bí gbogbo rẹ̀ ṣe kan gógó yìí bí ẹni pa àjàgbàdo sísun yìí tí gbogbo ẹ̀ lé àgbàdo àtijẹ́ ẹ̀dógún tí wọ́n wá sún ẹ̀mọ̀ bí ó ṣe rí tí gbogbo ẹ̀ lé yìí. It will amount to insensitivity to bring out drums in the name of an anniversary celebration. Wọ́n ní kò ní bọ́là ákàyè mu. Káwọn wá ní àwọn o. Àwọn kó lù àtìfọn. Àwọn bọ́ta. Àwọn wá ń jó. Àwọn wá ń yọ̀. Ayé wá ń bi ẹ́ léèrè pé kí lẹ̀ ń ṣe. Àwọn wá ní àwọn o. Àwọn máa ń ṣàjọ̀dún pé OPC mọ̀ pé 30 years ni. Wọ́n ní kò dáa kò wù làákàyè gbọ́. Pẹ̀lú gbogbo rándanrandan báyé bí jẹ́ pé àti jẹun ọmọ èèyàn ó lè yìí kò ní dáa káwọn ó ṣe bẹ́ẹ̀. We in the past have joined others to either advise or condemn such extravagance and inconsiderate attitude when exhibited by our representatives, political, and should therefore not be caught doing in the same. Wọ́n láwọn tó jẹ́ wípé àwọn máa ń sọ báwọn èèyàn wípé àwọn ọ̀nà àpá ayé ti pọ̀ jù ẹ̀ ń sanwó òlú bálúbàlú íńtẹ́ǹsì yìí ọ̀dà táwọn máa ń kìlọ̀ fáwọn olóṣèlú bẹ́ẹ̀
pé sáwọn wá lọ́yẹ káwọn wá gbégbá àránù káwọn wá láwọn ń sanifásírì 30 ọdún káwọn wá máa jó jàgínní yòdò ẹlẹ́sìn rìn wọ́n láwọn ọ̀gbọ́lọ̀ bá ọ̀bọ̀jáwùrà o torí náà nǹkan àwọn òsè. Thirdly, wọ́n ní lẹ́ẹ̀kẹta, there is nothing for the OPC and Gani Adams to celebrate as of this moment. Wọ́n ní ẹ ti ẹ̀ wá dúró náà gan ẹ ti ẹ̀ wá dí abira wa léèrè. Wọ́n ní kò sí nǹkan kan ìwúni lórí tí Gani Adams àti OPC tán fẹ́ celebrate lọ́wọ́lọ́wọ́ yìí àbí kéne pẹ̀lú bí gbogbo nǹkan ṣe rí ìpé kí ló fẹ́ celebrate o. The organization is presently living on past glory. Wọ́n ní ògo àná ìlú OPC ń lò ògo àná kódà kìí ṣe tàná ògo òjẹta ilẹ̀ bí OPC ń lò lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní sòkí làwọn wá fẹ́ celebrate ń bẹ̀. And it is partly through the effort of the OPC and other right activists and organization that we today have civilian role. Wọ́n léléyìí tó ti jẹ́ wípé akitiyan OPC ẹgbẹ́ àjìjàgbara àtàwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ míì tí ò ní ṣe pẹ̀lú tìjọba ìlà wọn pàmò pọ̀ táwọn ń jà ń gbà náà tá a fi ráyè láti máa lo ìjọba alágbádá èyí tá ń jàǹfààní rẹ̀ lónìí. The OPC was formed to fight for democracy and against military dictatorship. Wọ́n láwọn fọ́ọ̀mù OPC ńgbà náà láti jà fún ìjọba àwa ara wa àti láti fi òpin sí ìjọba ológun apàṣẹwàá. Nígbà náà làwọn fi dálẹ̀, and unlike others who fled and fought from the diaspora, wọ́n ní yàtọ̀ sí àwọn tó jẹ́ wípé wọ́n sá lọ wọ́n wá ń jà láti ìlú èbó láti diaspora látòkè ìlú ìní àti ń jà. We dug and stuck, wọ́n lá ajá a sì dúró tì to the trenches dé gbogbo inú kọ̀rọ̀kọ́ndù gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire here until the military succumbed in 1999. Àwọn rí wípé gbogbo kọ̀rọ̀kọ́ndù gbogbo àwọn ibi tó yẹ káwọn ó ti jà làwọn ti jà títí tí ìjọba ológun tán fi tẹríba tí wọ́n sì gbé ìjọba falágbádá in 1999. We can also, along with others, wọ́n ní àwa pẹ̀lú àwọn míì lay claims to the historical fact of having presidency exclusively conceded to the Southwest. Àwọn pẹ̀lú àwọn míì àwọn lè sọ pé àwọn yìí làwọn jà fitafita tí wọ́n fi gbé ìjọba fún ọmọ káàárọ̀ òjíire. Ìyẹn nígbà náà lọ with the return to democracy in 1999. Ìyẹn ní 1999 pé akitiyan àwọn ẹni o ní a fi dájọba alẹ̀ ní a fi gbé ìjọba alágbádá kalẹ̀ ní 1999. Former President Olusegun Obasanjo was squaring up to Olufalaye in the presidential election, remained unprecedented and may never ever be repeated in the annals of this country. Wọ́n ní wípé bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ àti bàbá wa Olúfáláyè wọ́n ti ẹ̀jọ́ takàngbà wọ́n jọ fìjà pẹ́ẹ́ta lórí pé ta ni ó di ààrẹ tí ẹ sì dìbò débi pé ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ bàbá wa àgbà náà ìlọ́padà jámọ́ lọ́wọ́. Wọ́n ní irú àsìkò ìgbà náà a lè mọ́ rí mọ́ náà tán orílẹ̀-èdè Nàìjíríà torí pé ogun táwọn jà ní. Again, the OPC through its cultural advocacy and similar activities has helped revive interest in our tradition and culture. Wọ́n ní wípé pẹ̀lú akitiyan àwọn OPC pẹ̀lú gbogbo ìmọ̀ ṣàlàyé fáwọn èèyàn wípé bí àṣà wa ṣe ríre o bí ìṣe wa ṣe ríre o
ẹ má jẹ́ àfojú parẹ́ o, ẹ má jẹ́ àfojú pàlàbà rẹ̀ o, wípé ó ti ran ìlú lọ́wọ́ láti túbọ̀ jí ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣà àti ìṣe ìran Yorùbá tó ti sùn tipẹ́tipẹ́. Today, the signs of our cultural rebirth are much more obvious. Wọ́n ní lónìí àmì àtúnbí àtúntò lórí ètò àṣà àti ìṣe Yorùbá táwọn gùn lé ńgbà náà wọ́n ló wà káàkiri o, ó wà káàkiri tí gbogbo èèyàn sì ń fi ojú rí. Government, especially away from the federal level, are giving more recognition to the traditional institute and way of life. Wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì láti òkè yàtọ̀ sí federal government ìjọba àpapọ̀ ni wọ́n ti lo gbogbo ọ̀nà táwọn lò yìí, wọ́n ti ṣàmúlò rẹ̀ láti máa bu ọlá àti iyì fún àwọn lọ́balọ́ba lóyè nílẹ̀ káàárọ̀ oòjíire. Wọ́n ní torí iṣẹ́ wàhálà táwọn ṣe ni. Our traditional fashion items of fashion are trending both locally and internationally. Wọ́n ní wípé aṣọ wa báwa ọmọ Yorùbá ṣe é wọṣọ bá a ṣe é ṣe, wọ́n ní tẹ́ ẹ bá rí ní ìsìn ó ti á di tọrọ fọ́nkálẹ̀. Àwọn èèyàn ń gbà ní àhín, wọ́n tún gbà lókè òkun, wọ́n lákìtìyàn àwọn ni o. And ẹ̀dùn kódà wọ́n ní irun ṣíṣe, wọ́n ló ti gbogbo èbó gan ti ń ṣe irun wa. Wọ́n ní Yorùbá music through Afrobeat exponents have become so accepted that our artists sell out performance venues abroad. Wọ́n ní tẹ́ ẹ bá wò wọ́n ló bẹ náà lára orin wa. Wọ́n ní ẹ wo King Dr. Saheed Òṣùpá, wọ́n ní ẹ wo Alhaji Wasiu Alabi Pasuma, wọ́n ní ẹ wo Alhaji King Wasiu Ayinde Marshal. Wọ́n lẹ́ẹ̀mọ́ rí wípé oríṣiríṣi orin wa ní ìsìn ìlú ti àgbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀ débi kí wọ́n ti wá ń pè wọ́n lu èbó kí ẹ wá pàfọ́ọ̀mù, wọ́n ti ń bùkún wọ́n lu èbó káàkiri. Wọ́n lára akitiyan ni o táwọn òfin jẹ́ káṣà Yorùbá kó parun. Can Gani Adams please point to any significant achievement or gain engendered by himself as the so-called leader of the OPC in the last 10 years? Ibi à ń lọ ládé yìí. Wọ́n láwọn wá bí bọ̀dá Gani wípé ìwọ Gani tó tiẹ̀ pera rẹ lólórí OPC. Wọ́n ní ọbọ̀ta gbangba kọ́ ọbọ̀ta wálíà. Wọ́n sọ fọ́mọ Yorùbá kí ni àṣeyọrí rẹ, kí ni nǹkan má lè gbàgbé, kí ni nǹkan àmúyangàn tó lè tọ́ka sí pé o ṣe láti bí ọdún 10 sẹ́yìn gẹ́gẹ́ bí lídà, gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́ OPC. We therefore, wọ́n ní fún ìdí èyí, we distance ourselves from Adams' macabre celebration plans and restate our dedication to quiet servitude of the Yoruba people and nation. Ìdí èyí o, àwọn yàgò gédégé sí súná ọmọ tí bọ̀dá Gani fẹ́ ṣe tí wọ́n ń pè ní anniversary o, torí wípé àsìkò tá a wà yìí àbí káwọn ó ṣe táwọn ọba ṣe ní ìdákẹ́jẹ́, káwọn sì di òpó ìran Yorùbá àti sọ̀pọ́ọ̀tì tó dáa káwọn fún ìran Yorùbá pé tó jà wọ́n lógún nù. OPC new era ńlọsọ bẹ́ẹ̀. Ẹ pàtẹ́wọ́ fún mi, ẹ bó ń lówó pé mo ti ẹ̀ try wà láìtàláì. Tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ mi ẹ ti ẹ̀ bó ń lówó pé mo try wà láì. Èmi gẹ́gẹ́ bọ́dà mi mọ̀ pé mo gbìyànjú lóòótọ́ ìrìn tú dáadáa torí bí làákàyè bò mi tó lọ́nà. Àmọ́ bàbá bí ni tí èyí sì fàjà kí láàrẹ Gani Adams lè tọ́ka sí for the past 10 years as an achievement.
mo kọ́ lóye Sunday Àdìsá ọmọ Adéyẹmọ àkókò gàgàrà tó gorí àpáta lọ rèé ilé téńté ojú tó lé ojú tó ko olówó orí ọkọ tó yọ̀ sí ọkọ adérọ́pò bàbá Michael bàbá Yọ̀mídé bàbá Ronaldo bàbá Ṣàbí in the last 5 years. Àṣeyọrí olóyè Sunday Ìgbòho Òòṣà kò sí lẹ́lẹ́gbẹ́. Àṣeyọrí Àdìsá ọmọ Adéyẹmọ kò lẹ́lẹ́gbẹ́. Bàbá fọmọwọ́mọ alùkan pa ni. Pàtó ń bọ̀ o torí ẹlẹ́ta ń pọ̀ ọ̀pọ̀ gan ni o dábì ní bàdágà ni ẹ lọ rè wà kíáfù ẹ lọ rè é ṣe.